Korinti kejì orí kẹjọ. Àwọn onígbàgbọ́ ará Macedonian lawọ́. Pẹ̀lúpẹ̀lú, ará, àwa ń sọ fún yín ní ti oore-ọ̀fẹ́ Ọlọ́run tí a fi fún àwọn ìjọ Macedonia. Bí ó ti jẹ́ pé nínú ọ̀pọ̀ ìdánwò ìpọ́njú, ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ wọn àti báyìí ni wọ́n di púpọ̀ sí ọrọ̀ ìláwọ́ wọn. Nítorí mo jẹ́rìí pé gẹ́gẹ́ bí agbára wọn, àní ju agbára wọn, wọ́n ṣe é láti fẹ́ inú ara wọn. Wọ́n fi ẹ̀bùn púpọ̀ rọ̀ wá. Ní ti ẹ̀bùn ọ̀fẹ́ yìí, àti ìdàpọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ fún àwọn èèyàn mímọ́. Àti èyí kì í ṣe bí àwa ti rò rí, ṣùgbọ́n wọ́n tètè kọ́ fi àwọn tìkára wọn fún Olúwa àti fún wa nípa ìfẹ́ Ọlọ́run. Tó bẹ́ẹ̀ tí àwa fi gba tútù níyànjú pé bí ó ti bẹ̀rẹ̀ náà, bẹ́ẹ̀ ni kí ó sì parí ẹ̀bùn ọ̀fẹ́ yìí nínú yín pẹ̀lú. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yín ti pọ̀ lé ohun gbogbo, ní ìgbàgbọ́ àti ọ̀rọ̀ àti ìmọ̀ àti nínú ìgbìyànjú gbogbo àti ní ìfẹ́ yín sí wa. Ẹ kíyèsí kí ẹ̀yin kí ó pọ̀ nínú ẹ̀bùn ọ̀fẹ́ yìí pẹ̀lú. Kì í ṣe nípa àṣẹ ni mo fi ń sọ, ṣùgbọ́n kí a lè rí ìdí òtítọ́ ìfẹ́ yín pẹ̀lú nípa ìgbìyànjú àwọn ẹlòmíràn. Nítorí ẹ̀yin mọ oore-ọ̀fẹ́ Olúwa wa Jésù Kristi pé bí òun ti jẹ́ ọlọ́rọ̀ rí, ṣùgbọ́n nítorí yín ó di tálákà, kí a lè sọ yín di ọlọ́rọ̀ nípa ẹ̀ní rẹ̀. Àti nínú èyí ni mo fi ìmọ̀ràn mi fún yín, nítorí èyí ṣàǹfààní fún yín, ẹ̀yin tí ó kọ́ bẹ̀rẹ̀ níwọ̀n ọdún tí ó kọjá, kì í ṣe láti ṣe nǹkan, ṣùgbọ́n láti fẹ́ pẹ̀lú. Ǹjẹ́ nísinsìnyí ẹ parí ṣíṣe náà pẹ̀lú, bí ìmúra tẹ́lẹ̀ àti ṣe tiwa, bẹ́ẹ̀ ni kí ìparí sì wá láti inú agbára yín. Nítorí bí ìmúra tẹ́lẹ̀ bá wà ṣáájú, ó já sí ìtẹ́wọ́gbà gẹ́gẹ́ bí ohun tí èèyàn bá ní, kì í ṣe gẹ́gẹ́ bí ohun tí kò ní. Nítorí èmi kò fẹ́ kí àwọn ẹlòmíràn wà ní ìrọ̀rùn, kí ó sì jẹ́ ìpọ́njú fún yín, ṣùgbọ́n nípa ìdọ́gba, pé kí ọ̀pọ̀lọpọ̀ ìní yín lé àkókò yìí lè ṣe ẹ̀kún àìní wọn, kí ọ̀pọ̀lọpọ̀ ìní wọn pẹ̀lú lè ṣe ẹ̀kún àìní yín, kí ìdọ́gba kí ó lè wà. Gẹ́gẹ́ bí a ti kọ pé, ẹni tí ó kó pọ̀ jù kò ní nǹkan lé, ẹni tí ó sì kó kéré jù kò ṣe aláìní tó. Títù àti àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run, ẹni tí ó fi ìtara àníyàn kan náà yí sí ọkàn tútù fún yín, nítorí òun gba ọ̀rọ̀ ìyànjú nítòótọ́, ṣùgbọ́n bí òun ti ní ìtara púpọ̀, òun tìkára rẹ̀ tọ̀ yín wá fún ara rẹ̀. Àwa ti ran arákùnrin náà pẹ̀lú rẹ̀, ìyẹn tí ó wà nínú ìṣeré kíká gbogbo ìjọ. Kì í sì ṣe bẹ́ẹ̀ nìkan, ṣùgbọ́n ẹni tí a yàn pẹ̀lú láti ọ̀dọ̀ ìjọ wá láti máa bá wa rìn kiri nínú ọ̀rọ̀ ọ̀fẹ́ yìí, tí àwọn aṣe ìránṣẹ́ rẹ̀ fún ògo Olúwa àti ìmúra tẹ́lẹ̀ wa. Àwa ń yẹra fún èyí, kí ẹnikẹ́ni má bàa rí wí sí wa nítorí ọ̀pọ̀ èyí tí àwa pín. Àwa ń gbèrò ohun rere, kì í ṣe níwájú Olúwa nìkan, ṣùgbọ́n níwájú èèyàn pẹ̀lú. Àwa sì ti ran arákùnrin wa pẹ̀lú wọn, ẹni tí àwa rí dájú nígbà pípọ̀ pé ó nítara nínú ohun pípọ̀, ṣùgbọ́n nísinsìnyí ní ìtara rẹ̀ túbọ̀ pọ̀ sí i nípa ìgbẹ́kẹ̀lé ńlá tí ó ní sí yín. Bí ẹnikẹ́ni bá ń béèrè ẹni tí Títù ṣe, ẹlẹgbẹ́ àti olùbáṣiṣẹ́ mi ni nítorí yín, tàbí àwọn arákùnrin wa ilé ẹnikẹ́ni béèrè ni, ìránṣẹ́ ìjọ ni wọ́n ń ṣe, àti ògo Kristi. Nítorí náà, ẹ fi ẹ̀rí ìfẹ́ yín hàn wọ́n níwájú ìjọ, àti ìṣògo wa nítorí yín.